ìpínlẹ̀ ìpínlẹ̀ ẹgbẹ́ tọ́ni ẹ̀ta ọ̀gá ni bàbá lọ́wọ́ bẹ́ẹ̀ tó bá wù ẹ́ tó lè fẹ̀gbẹ́ sí ìlọ́wọ́ bẹ́ẹ̀ òṣèré thank you ó ti yá 1,500 ó fi ṣọwọ́ agbádá yẹn thank you. Wọ́n ti sáré wọlé ìjà ìjà ẹ̀sìn ó jẹ́ ọ̀pọ̀ ọdún bá ti Ọ̀làjúdé làwọn àgbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwọn àgbàgbé àṣà ìdílé wa. Ìdílé ẹ̀sọ́ ló jẹ́ àgbàgbé.